tó bá ti mess up báyìí kẹ́kọ̀ọ́ yẹ èjìká yín kọ́ jábọ́ sílẹ̀ òun ni. So ọkùnrin tẹ́ bá dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ yẹn pé ó jẹ́ oníṣìnà bẹ́ẹ̀ kí ni ẹ̀ ń monitor ẹnìyẹn sí. So nǹkan tó ṣẹlẹ̀ yìí ní sè I really felt for her and deep down mo empathize because I'm thinking like what is she going through now pé kí ló ń go through mind the Iyan Aladuke nísìnyí báyìí. So the only prayer tèmi ní fún pé Ọlọ́run máa jẹ́ kí kó overcome situation tó wà nílẹ̀ yìí. Ọlọ́run dẹ̀ máa change gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa change story yẹn sí dáadáa so that when every one of us and we be hearing about her in the next 2-3 months a máa gbá Ọlọ́run ṣeun ìgbà tí nǹkan yìí ṣẹlẹ̀ Ọlọ́run jẹ́ kí story ẹni yìí kó change ni. Yorùbá dẹ̀ tún máa ń sọ nǹkan kan pé ọmọ burúkú ṣe fẹ́ àna burúkú ò ṣe ní. So àwọn typical example rẹ̀ òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nísìnyí báyìí kan tó fi hàn wípé àwọn family ọkọ yẹn wọ́n ń ṣe èèyàn dáadáa wọ́n lè lórúkọ wọ́n lè ṣe gbogbo ẹ̀bọ̀ ó ti wà obvious nísìn pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yẹn. Whatever the situation might be irú nǹkan tó tún ṣe fún obìnrin yẹn tó tún lọ gba ilé tó gba ibi tó ti ń jẹ source of livelihood tó gbàlẹ̀ tó ẹni tó gbà ní ọwọ́ èèyàn ó fẹ́ pa ènìyàn tó pátápátá. Cause ìgbà mi I just think like kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ìfẹ́ tẹ́tí ń like ara yín tẹ́tí ń love ara yín tẹ́tí everybody envy yín tí wọ́n ń ṣe wáyé tó ṣe ó wá ṣe go sour tó fi wá jẹ́ pé ẹ fẹ́ ríra yín mọ́. And Femi Adebayo gọ̀gán sí i nísìnyí báyìí gọ̀gọ̀ kí lòun gọ̀gán fi ṣó inú ẹ̀ ń dùn wípé òun jẹ́ ó subject woman ẹ̀ sí ridicule sírù nǹkan tó ń go on yìí. And then títí ọmọ yẹn náà kò sí nǹkan kan tó ṣọmọ tó ní autism kò sí nǹkan kan tó ṣọmọ tó ní autism rárá kò sí a lot of them wọ́n carry glory tí wọ́n carry grace títí wọn. So tó rò pé bí a torí pé kankan ṣe bóyá òun ni wọ́n ṣe ń ṣe nǹkan tó ń ṣe fún bọ̀ mo mọ̀ pé Ọlọ́run máa crown effort Iyan Aladuke she will come back big and better. And to the lady tóun tí ó jẹ́ òun ló ṣe afẹ́rìfáyọ̀ tó tún ṣe àríran fún adìẹ tó tún lọ tún gbogbo nǹkan tí wọ́n jọ ṣe náà òun nìyẹn Ọlọ́run nìyẹn. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn tí sí yìí kíákíá òun ló máa ń múyàn. So tí tèmi tí mo fẹ́ sọ ń pẹ̀ nìyẹn over to someone else please. Ẹ káàsán wọn kí gbogbo lé. Ìgbà tẹ́mi kàn rí sí ni pé àwọn fámìlì ọkọ ọmọ ṣe dáadáa from day one tó ti sọ pé wọ́n lọ bẹ̀ wọ́n tí wọ́n ti block yẹn ìgbà yẹn ni mo ti rí pé wọ́n ṣe dáadáa. Tí ọmọ àti ìyàwó bá ń jà àwọn fámìlì wọ́n máa ń parí ẹ̀ fún wọn ni no matter what nǹkan tó bá pọ̀ láàrin wọn ní máa gbè sẹ́yìn ọmọ yìí kò kì í ṣe first marriage ẹ̀ nìyẹn second one lélẹ̀. So bí the first one náà ṣe rí náà nìyẹn tí gbogbo ẹ̀ dàrú gbogbo ẹ̀ là ń wọ̀ṣì náà. Ẹni tó dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí náà ni ó happen ló ṣẹlẹ̀ sí the first one fún kẹ́yìn náà sọ pé ó da the first marriage rú bá a ṣe gbọ́. So òun náà tún lélẹ̀. So tó bá mọ̀ pé òun fẹ́ Fẹ́mi ni kò ṣe kúkú go ahead kó lọ fẹ́ Fẹ́mi kó má máa da marriage èèyàn rú. And again ibi tí Fẹ́mi lọ gbà yẹn ó mọ̀ọ́mọ̀ ṣe tó ṣe ni kò ṣe pé bóyá ó lọ yáwó ní báńkì pé wọ́n fi bẹ̀yẹn dúró torí mo dàbí pé mo gbọ́ lẹ́nu Yèyé Kúdí pé bóyá wọ́n yáwó kan ní báńkì ni kò wá san owó yẹn náà ṣe lọ gbàbẹ̀ irọ́ ni kò ṣe pé ó yáwó ó fẹ́ lé woman yẹn kúrò ń bẹ̀ ni. Àníyàn téèyàn ti bímọ pẹ̀lú ọ̀nẹ́ni téèyàn ti bímọ fún ti kó lálé èèyàn náà ọmọ wà lọ́wọ́ dà ìpọ́ ọmọ méjì ló bí fún. So tó bá dẹ̀ fi bẹ̀lẹ̀ fún tó bí oúnjẹ méjì ni. Ọmọ kan ni àǹtí Tóyìn ọmọ kan ni. Really? Èmi fi mọ̀ pé ó tún bí ẹlẹ́ẹ̀kejì. No, just one ni ẹyọ kan ni mà. Okay. So at least ọmọ wà lọ́wọ́ ẹ̀ so kò yẹ kí wọ́n lè níbi tó ti ń rí ṣe ohun tó ti ń oúnjẹ náà kò dá náà. I don't know mi mọ orú family àwọn people yẹn anyway wọn kì í ṣe Yorùbá náà they are from Mali. So bóyá báwọn Mali ṣe ń behave dẹ̀ nìyẹn. So ó wà very bad kò ń ṣe nǹkan tó dáa.
ìfẹ́ náà fi bẹ̀rẹ̀ náà aṣáárí gbogbo bí wọ́n ṣe ń play love ní gbogbo ìgbà tí wọ́n ṣẹ̀ fẹ́ra wọn yẹn aṣáárí sọ kí ló wá lè tó bẹ́ẹ̀ yẹn tí bàbá ọkọ ò lè àti ìyá ọkọ tí wọ́n lè ṣe kíni tí wọ́n lè settle matter tó ń dẹ̀ wá kẹ́yìn sí ọmọbìnrin yẹn bẹ́ẹ̀ yẹn kò wọ́n àwọn parents wọn ṣe dáadáa rárá so mo dúró náà báyìí. ẹ ṣé gan ma, God bless you ma. ẹgbẹ́ kalẹ̀ ẹgbẹ́ kalẹ̀ nínú ìwé kọ́bọ̀ ẹ̀yin tèmi ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ẹ gíìfù kìíní yín náà kí n tó sọ̀rọ̀. ẹ kalẹ̀ o. ẹ̀bẹ̀ la máa bẹ̀ gbogbo fámìlì wọn. wọ́n ní ẹ̀yin tèmi fẹ́ wá bí ẹ má bínú o. wọ́n ní máa bẹ̀bẹ̀ ní o ẹ má sọ̀rọ̀ lọ. wọ́n ní báǹkì òkè gbalẹ̀ bẹ́ẹ̀ yẹn they will first of all seal the building. Wọ́n post it. I was a banker. Wọ́n post it. Pé this building wọ́n fi ṣe collateral so so date you must vacate this building because wọ́n ti fi ṣe collateral. I was once a RMO credit so bó ṣe máa ń ṣe nìyẹn kì í ṣe pé wọ́n kàn máa kó gbódógbódógùn kì í tẹ̀lé wọn but they will go very early in the morning tá bá fẹ́ gba property yẹn padà very very early 6 a.m. láti máa débẹ̀ láti máa but bóyá bó ṣe fẹ́ tiẹ̀ nìyẹn but the advice èmi máa fún àwọn ọkùnrin next time lady yẹn ṣe mistake ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ta abẹ yẹn tí bọ̀bọ̀ yẹn ní òun máa rà ṣé Mr and Mrs ni because tó bá jẹ́ Mrs tó jẹ́ Mrs wà lórí property yẹn báńkì ò ní right láti fi ṣe collateral àwọn méjèèjì náà ní but ó lè wá jẹ́ pé Fẹ́mi nìkan ló ní tó jẹ́ Mr ló lè fi ṣe collateral mistake tó ṣe ní pé ńgbà tó rà ṣe mọ́ love ó ti di ojú ẹ̀ give me the cash let me buy it ọkùnrin kò lè ra nǹkan fún mi so just give me the cash then I will use the cash tí má fẹ́ ra nǹkan mi mo lè forúkọ sí àlejò ọgbọ́n náà ni orí social media yìí náà ni mo ti ń kọ́ gbọ́ there was a time because me sí ní Naija my husband said let's buy this let's buy that he bought it on his name tí mẹ́sì àyígbé ìṣẹ̀lẹ̀ ṣé mo pé mi ìró rárá he bought it we are building the thing together mi ti ẹ̀rọ rárá but gba tí mẹ́sì àyígbé mo sorry pé mo sọ tó ṣẹlẹ̀ and now I slept and I woke up I was like imagine ó jẹ́ pé mi ni mo ṣe ní ọlọ́gbẹ́ni kí ni tó gbé wá yìí báwo lorúkọ ṣe fẹ́ wà bẹ́ẹ̀ táwọn ọmọ ẹ̀ táwọn ọmọ kọ́ I want my name to be there 170,000 wọn ò ní èmi tí mo ti ń kówó lẹ̀ Mr. Man gbé wá má wọ̀rí màá lọ sẹ́kọ̀ọ́ I went to Lagos I went to Nigeria mo gbé lọ sí kíní gbogbo owó tí mo ná was around 450 pẹ̀lú tip and everything wọ́n change ẹ̀ mo tún lọ confam tí ó wọná wọ́n ní wọ́n change wọ́n ṣe everything mo ẹ̀ṣẹ̀ wá gbé padà it was like so you don't trust me mo ní social media yẹn ti fẹ́ da orí yín rú mo ní ẹ jẹ́ kó dàrú we have a lot of things láàrin imagine kéèyàn ti ṣe kó ti cook everything kóbìnrin mi máa sùn bẹ̀ kò sí nǹkan tọ́jọ́ tuntun láyé yìí kò sí even if you don't talk you think about so ti Fẹ́mi yẹn let me go back to Fẹ́mi skin ti Fẹ́mi yẹn bèbí yẹn ó ti love yẹn ti di ojú ẹ̀ tá a bá ń sunkún a máa ń ríran ni tá a bá ti ń sunkún báyìí ojú kan ká máa fi lajú ni ó ní ti bèbí yìí sìn ìmájí tó bá yẹ kó gba káàṣì ó rà fún rẹ̀ the disgrace káàtẹ̀ ló lé kúrò ní á kó lọ ṣọ́ọ̀bù for the meantime a máa fi ṣọ́ọ̀bù yẹn á fi ṣe àdè lọ́wọ́ bí self contained á build rẹ̀ together bí gbàtẹ́ yẹn gba life rẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí ó bad kí bàbá má dẹ̀ ti sorry to say o dáàdi kọ́ má tiẹ̀ sọ pé Fẹ́mi kan tó ṣe yìí ó kù díẹ̀ káàtó tó bá bá ń tiẹ̀ lé nílé jẹ́ kó máa manage ṣọ́ọ̀bù iná jẹ́ kó máa manage iná tó bá dẹ̀ yẹ pé owó yẹn ó fi yáwó ni iye báyìí ló kù iye báyìí ni every month máa san máa fún yín gist nsìn. every month máa san á continue láti bẹ̀ títí tó fi máa san owó yẹn tán mo sorry ó sad gan ni honestly I was just thinking báwo ni lánàá pé báwo ni gẹ́ẹ̀ ṣe máa rí that is mental health. I'm telling you. Honestly mo dúró náà ọlọ́run á ràn lọ́wọ́ á bá tọ́jú ọmọ ẹ̀ tó bá yẹ pé US citizen ni kò lè tó yẹn kó lọ sí embassy tó bá dé embassy wọ́n lè má jẹ́ kó mú passport ẹ̀ because wọn ò jẹ́ kó délé tó fi lé
So likely kò ṣáà lè máa gbé passport sínú bag. So tó bá ó lè lọ sí embassy, tó bá dé embassy tó ṣe á sọ̀tà rẹ̀ á tún wá bá gbà kó tiẹ̀ lọ́ á gbọ́mọ yẹn tó bá tẹ̀tí rọ́mọ yẹn kò ní problem. Ó kó lọ tún live ẹ̀ mú, to be honest. Kálẹ̀ mi ni o, kó lọ tún live ẹ̀ mú ní ibi tó bímọ yẹn sí. Yes ma, ó dàbọ̀. Sincerely, it is very emotional, and I will tell you. Number one, since last year January, ni Femi ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ gbẹ̀yìn. Since last year January, tí problem ti ṣẹlẹ̀, ni Femi àti ìyàwó ẹ̀ ti communicate. And you know, once there is no communication between any relationship, the relationship is shaking, is bafuka. You understand? Okay, sis. You understand? Once the relationship poverty lack communication, so he has ceased speaking to us since last year January. And that house, tí Femi sọ pé òun fi yáwó, òun àti ọ̀rẹ́ banker ni wọ́n jọ pamọ́ pọ̀ láti pa irọ́ yẹn. Femi himself knows that he's not owing bank. That's a big lie. He bought that property, the property the shop tíyàwó wà. He bought it in his own name. Ṣùgbọ́n àti ẹ̀ ọ́ bèrè lẹ́ẹ̀kan pé orúkọ wo ló fi ra property. Ó fẹ́ ra property fún ìyàwó ẹ̀. Ó wá ra property yẹn in his own name. Ṣé mo bí tí wàhálà ti ṣẹlẹ̀ yín tèmi? Àwọn bàbá wa gangan. Daddy, you know you love me, I love you. I'm disappointed. Baba Bello àti Mommy Bello, mama wa tí mo pè ní ìyá rere lóòótọ́, ìyá rere ni wọ́n. They got to know that Femi bought that house, allegedly. Bought that house. Don't tell me yet. Okay. Don't worry yet. Big woman. Okay. They got to know that Femi, allegedly, that Femi bought the property for his wife, shop here. She has to understand. But one got to power po. Everything. Toba she, or community wo ya ba. Sweat me ba. But when he bought that property, he bought it in his own name. When the family now had pay Femi ra shop fún ìyàwó ẹ̀, wọ́n ní first thing tí wọ́n máa sọ ni pé Femi ra shop fún ẹ ní Èbúté Mẹ́ta tẹ́lẹ̀ àwọn ago kò rárú ẹ̀ fún wa rí. Ó ti yé yín wípé first thing tí bàbá àti ìyá máa sọ ni pé ó ra shop fún ẹ ní Èbúté Mẹ́ta kò rárú ẹ̀ fáwọn agan rí. Ìyẹn since that time wọ́n ní gẹ̀yẹ́ ti ní problem pẹ̀lú àwọn ọ̀gá Bello àti màmá. Bí ìgbà tó jẹ́ pé ìwọ ló wá náwó fún nísìn allegedly o. Wọ́n ní níjọ́ tí problem tá à ń sọ pé ó ṣẹlẹ̀ yìí, ṣe mọ̀ páwa náà gbé gíránu sí táì tí ìmọ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n ní this very friend àwọn èèyàn ní industry wọ́n wà ní location lóòótọ́. They were at the location and àwọn èèyàn ló pé wọ́n ní lady gbogbo like I said most of their food ló máa ń ṣe ẹjọ́ tó bá ti rí ẹ máa bá mi meals òun ló máa ń gba catering gbogbo bí tọ́kọ ẹ bá ti lọ. That is just to even support her husband and of course ó gbé ṣẹ́wá fóun náà ni. So catering ibẹ̀ yẹn wọ́n ní that location tó ti lọ jà catering yẹn òun ló gba catering. Ó ti débẹ̀ láàárọ̀ ó ti wà ń bẹ̀ ó wá kó ń bẹ̀. Àwọn ọmọ industry wọ́n ní èké ní industry ìwà wèrè ni wọ́n. Àwọn ló wá pé lady yẹn pé àǹtí ẹ máa bọ̀ ọ̀gá ti gbé obìnrin lọ sókè. Actually they told her the name of the actress that was inside the room. Ẹ máa gbọ́ o èmi ò ní sọ actress yẹn o torí mi ò fẹ́ kó wá fọlọ́pàá gbé mi. Wọ́n sọ actress yẹn wípé actress náà sọ yẹn òun
kí la máa ṣe láyé ló bá mú ilẹ̀kùn ló bá já ọkọ ò wá jẹ́ kí ó rí àtẹ́ẹ̀sì yẹn ṣé ti mọ̀ pé àtẹ́ẹ̀sì yẹn kò fẹ́ kó rí ojú ẹ̀ ó ti yé yín because ó mọ̀ pé tó bá tún rí ẹni yẹn á mọ̀ pé meanwhile àwọn èké ìbídùn ti sọ pé àǹtí yẹn ló wà nínú yàrá ó ti yé yín bọ́ àǹtí yẹn ti sọ pé níjọ́ tí o bá jẹ́ kí ìyàwó ẹ̀ rí mi pẹ̀lú ẹ̀ tí ẹ ti bàjẹ́ so she did not see àǹtí lójú kòròkòrò wọn ò jẹ́ kó rí pé actress yẹn ó di pé ó na ìyàwó ẹ̀ ó fà á pé kọ́ lè bá wọn bẹ̀ẹ́ because kò fẹ́ kó rí actress yẹn ó ti yé yín bó ṣe fà á nìyẹn she destroyed everything in the hotel she herself said it pé ó ní ó sọ fáwọn wípé òun bá gbogbo nǹkan jẹ́ àwọn actress tó dẹ̀ wà ń bẹ̀ náà ni àwọn artist tó wà ń bẹ̀ they saw her destroying everything but he refused to confess till date pé ẹni yìí ló wà nínú yàrá ó ti yé yín lady yìí wọ́n ní ó ṣàmú Iyan Aladuke ó fọ́ gbogbo gíláàsì ó fọ́ mírọ̀ ó bà gbogbo yàrá jẹ́ bọ̀ wọ́n jẹ́ kó rí actress yẹn unknown to her it was her father-in-law and mother-in-law that were downstairs in another room táwọn náà lodge sí that same hotel so bàbá àti màmá unfortunately for her nígbà tó ń throw tantrum tó ń balẹ̀ jẹ́ tó ń bọ̀ ọ̀nà jẹ́ kò yẹ yín bàbá àtìyàwó àṣálẹ̀ nínú yàrá mi they had to call them out pé ìyàwó yìí ti yà wèrè o ẹ wá gbéyàwó yín o he insisted that kí Fẹ́mi kó confess ṣé àǹtí ló wà nínú yàrá bọ̀ kò jẹ́ kó rí ẹ tó wà nínú yàrá kí ni yẹn ṣá báwọn bàbá àti màmá bá ṣe bínú nìyẹn pé àṣejàgídíjàgan nìyẹn wàá wá máa ṣe bí pé good girl nìyẹn wàá máa ṣe good girl wọ́n nítorí pé kò confess fún ló ṣe bínú fọ́ tẹlifíṣàn o kò kó kọ́kọ́ fọ́ tẹlifíṣàn o wọ́n nítorí pé Fẹ́mi refuse to confess to her wípé àǹtí ló wà nínú yàrá yẹn because òun ti gbọ́ látọ̀dọ̀ àwọn èké bíi tèmi pé àǹtí ló wà nínú yàrá ló ṣe bínú fọ́ tẹlifíṣàn ẹ̀dẹ̀ mọ̀ kóbìnrin tó bá ti ń ba nǹkan jẹ́ kò sí òbí tínú ẹ̀ máa dùn sí bí àwọn bàbá ó ti yẹ yín bàbá Bello àti ìyá Bello tó wà nínú yàrá kejì làwọn bá sọ pé ó fẹ́ pa wá lọ́mọ ìyàwó pa mí ń kú lóbìnrin ó fẹ́ pa wá lọ́mọ ó fẹ́ kọ́ mi lẹ́yìn ọ̀kan bí àyè kígbe nìyẹn you want to cut my front teeth lílọ lọ́ọ̀lọ́ láti gbà yẹn nǹkan tó mú ọkọ fi kẹ́rù kú òlé nìyí wọ́n bẹ̀bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ ọkọ ò gbà wọ́n because wọ́n bìlì pé ó fẹ́ pa wọ́n lọ́mọ ni and ẹ mọ̀ pé that actress ó close mọ́ wọn àkọ́dílé allegedly o actress tí wọ́n ní wọ́n bá ń bẹ̀ yẹn ṣó ti yé yín so because of that láti gbà yẹn ni wọ́n náà ti bẹ bọ̀dá Fẹ́mi láti October 2024 ó dẹ̀ ní kò forgive ẹ̀ mọ́ till now. Adetohun on the other side guys I said it the other time we be careful of who you call a friend. That Adetohun was the same person wọ́n ní lady yìí naturally ó ní ìgbóra ìyẹn ó ní ìgbé ó wà hot temper that's Aladuke ó dẹ̀ máa ń jealous ó fẹ́ kọ́ parí gúúsù ni me and my husband alára gbóná ni fàlíwèrè pé ní ó burú dànù when it comes to me ẹbí àtọkọ mi ni ó máa ń bọ̀ kọjá all the time wọ́n mọ̀ pé lórí ọ̀rọ̀ lóbìnrin dé this same tone but girl yìí Aladuke wọ́n ní kò mọ̀ bí kankan alọ́ ṣòògùn it's not part of her ṣé mo pé ilé mùsùlùmí ló fẹ́ ọkọ sí tóun ló wá ní ṣe máa jókòó báyìí ni allegedly o ṣe máa jókòó báyìí ni you can't sit down and be watching moreover you have a challenged child a child with challenging behavior.
You need get your top on neighbor. She's always been a fan. So why so many problem? Cause someone could get there. Sure you understand. So she decided to follow Tohun. Olomo mo bi kankan. Tohun ni ma mu yin de bi kan now. Mo ma won baba ngbejo. To e pe wọ́n máa ṣe kíni? Wọ́n máa help condition yín. Èyí tó kọ́kọ́ yín ojú wọn gbe bi kan. The major one ni ti ọmọ tó gbé dání with challenging behavior, a special need child. We say no, since you have that, I can help you out. Ká lọ síbi kan. Tohun ló gbé Aladuke ló mú lọ lé babaláwo. Wọ́n ní bó ṣe wá mú lọ lé babaláwo yẹn. What people are not sure of ni wípé ṣé Fẹ́mi ló set ìyàwó ẹ̀ up ni or ó kọ̀kọ̀ sọ́wọ́ Tohun ni. Wọ́n ní bí tó ń ṣe bá mú lọ á padà lọ sọ fún ọ̀gá ẹ̀ wípé ọ̀gá ẹ̀ńtẹ́gbé sílé eléjì ògbè ni o. Ó ń ṣe fọ́ nínú oògùn. Ọkọ wa wò pé what? Ta ni mo olóyìnbó tí mo gbé sílé skúskúskú ó ní ó ń ṣoògùn gan o. Ok, níjọ́ tó bá máa lọ ṣe oògùn yẹn ṣe òun pé òun á ti confide ní tó ń bàbá ní kí n wá lọ́la o máa wà níbẹ̀ òun lọ sọ́dọ̀ bàbá o. Bàbá wa ṣe kí ni dé tó wá wá sọ fún ṣe ó ti confide ní dé tó wọ́n wá pé ọ̀gá á pé Fẹ́mi pé ìyàwó yín kọ́ á ní ó wà shop á ní kò sí shop ó ti lọ ṣe oògùn. Ìbá bàbá olé babaláwo ló máa ń lọ ó ń ṣe fọ́ nínú oògùn. Ó fẹ́ fi oògùn bá ti yín jẹ́ oògùn ló fi fẹ́ yín. Ṣé mo ọkọ wà shocked pé what? Òun náà ló máa ń sọ gbogbo girlfriend tí Fẹ́mi ní industry. Wọ́n ní Tohun yìí náà ló máa ń sọ fún o. Òun ló máa sọ gbogbo ẹ̀ fún sọ́dà á lè bọ́kọ ẹ̀jà. Wọ́n ní tó bá ti wá sọ gbogbo ẹ̀ fún ọkọ tán. Ọkọ á ní á wá pé ìyàwó ẹ̀ níbo ló wà? Àtìkẹ́ níbo ló wà? Àdéhùn àbúrò wà ní shop. Shop Àtìkẹ́ ò sí shop. Ó wà ní babaláwo. Meanwhile, dé Tohun ló sọ fún ẹ ti understand? Dé Tohun ti sọ fún ọkọ. Ọkọ á mọ̀ pé wípé mo ló wà. Òun á ní shop kókó mọ̀ kọ́kọ́ òun ò mọ̀. Á ní mo wà ní shop. Ọkọ á ní ok. Kí ló ṣe shop? Á ní àbúrò. Á tún wá pé dé Tohun padà pé Tohun ó lóun wà ní shop. Á ní kò sí shop. Ó wà nílé babaláwo. Ẹ̀yin ẹ̀ tún pè padà. Á tún pé dé Tohun wá ń suspect pé ó ṣe dé Tohun bá ti lọ sí ọ̀dọ̀ bàbá yìí. Ọkọ òun máa pè wípé bo lòun wà. Oye, á tún wá pé ọ̀rẹ́ ẹ̀ pé á pè Tohun ṣé o pé Fẹ́mi pè mí sí pé mo wà wípé mo láti wọ́n pé mo wà ní ṣọ́ọ̀bù àní àgbẹ̀ ọkàn ń pè yín ẹ má wọrí. Kẹ́ imagine ìwé èèyàn tó jẹ́. Òun ló wá pé Tohun ló pé bàbá ọkọ ló pé bàbá ọkọ ìyá ọkọ àti gbígbẹ́. Ó record voice Aladuke níbi tí Aladuke ti ń fọ́. Ṣé ìgbà tí mo sọ pé wàhálà wà o? Ó record voice Aladuke níbi tó ti ń fọ́ ẹnu pé mi ò ní gbà ọkọ mi á fẹ́ ẹlòmíì. Ìyá àti bàbá yà lọ sí wàhálà náà gbẹ̀mí wọn. Òun wá kú dànù. Ẹ mọ̀ bá a ṣe máa ń lẹ́nu ìyà ṣó lè pààyàn. Ẹ ti understand? Ó mọ̀ record voice Aladuke níbi tí Aladuke ti ń fọ́nu wípé àbọ̀ ọkọ mi fẹ́ lò mí gbàtí òun yà wèrè. Á kú dànù. Àpapọ̀ mi ò tiẹ̀ ní kọ́ tó máa ṣẹlẹ̀. Máa pa bàbá yẹn máa pa bàbá yẹn. Ẹ mọ̀ kó àwọn obìnrin bá ṣe máa ṣe lẹ́nu. Ó wá gbé voice yẹn. Ó wá gbé lọ ṣe kí ni? Ó gbé lọ fún Fẹ́mi. Bàbá Fẹ́mi àti ìyá Fẹ́mi. Ṣé tó bá gbé irú ẹ̀ wá fẹ́yìn pé wọ́n fẹ́ pa yín lọ́mọ, wọ́n fẹ́ pa yín, ẹ bá jẹ́ ìyá Fẹ́mi àti bàbá Fẹ́mi, báwo ló ṣe máa rí lára yín? Kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ because it is our voice. And imagine ṣé mo kó wọ́n ti rí that same ìwà in her ní kiri ní hotel nígbà tó fọ́ nǹkan tó bà nǹkan jẹ́. So kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́. Wọ́n ní ó fẹ́ pa àwọn lọ́mọ ni. N tó mú ìyá Báyọ̀ ìyá
shop. The lady called the mother-in-law. Mama Shanu Mikilode. She was in the public bus that way. Not in so she was in the public bus. Kí wọ́n gbọ́ tó ń sọ fún màmá pé mi ò lè gbọ́kọ́ mi ò lè ṣe. Màmá ó pe màmá pé ẹgbẹ́ wọ́n pè mú sí pé wọ́n ti gba ilé lọ́wọ́ òun àbí kiri kan wọ́n ṣe kiri kan. Nẹ́ẹ̀sì tí màmá máa sọ. Pápá mi kí ló dé? Pàmí kú náà by force máa lọ́kọ̀ ọmọ mi ò ṣe mọ́. Wọ́n ní màmá ló sọ bẹ́ẹ̀ o. Nínú àwọn bọ́ọ̀sì àwọn oníbọ́ọ̀sì náà ti jẹ́ ká gbọ́ yẹn o. Inú bọ́ọ̀sì náà ti gbọ́ yẹn o. Wọ́n ní màmá bá yarí pé ọmọ òun ò lè fẹ́ ẹ mọ́. Iyan Aladuke wípé so like we all know that the Adebayo family mo sọ pé their family oriented wọ́n dẹ̀ máa ń gbọ́wọ̀ sí àwọn lẹ́nu. Ẹ ti understand wọ́n dẹ̀ máa ń gbọ́wọ̀ sí bàbá àti ìyá lẹ́nu. Nǹkan tó gbọ́ àti tó witness òun ló sọ pé òun ò lè fẹ́ mọ́ láyé àti lọ́run. That the marriage is over. Mo lè dáríjì. Why am I saying this tonight now with everything I've heard? Femi nísìnyí wọ́n ló ti extend the hotel tí ó wà the 1 more week the Sunday. Remember that child has special needs. What you need, the child has sensory needs. Me, only autism, come and need the certain things. But this child has sensory needs. I want me, omi lásán ló máa gbọ́, tó máa fi de-escalate. Kò yé yín, ẹlòmíì. So ọmọ eléyìí sì, wọ́n ló máa ń gun trampoline. So they have a trampoline at the back of their house, big garden. Wọ́n ṣe trampoline fún wọn. Fún ẹ̀ tó ọmọ tó bá ní special needs child, tó bá ní ọmọ tó ní autism, ẹ mọ̀ kó máa ní needs. This one, his sensory needs is the trampoline. Ó máa ń jump lórí trampoline, tó bá ti jump, tó bá ti rẹ̀ ẹ máa fi sílẹ̀, ó máa rẹ̀ tó bá rẹ̀ tán, wọ́n á lọ wẹ̀ fún aṣẹ́ wà òkè. So 24/7, that girl, that's Aladuke, has a job to do with that child. Tẹ́lá wo àwọn mi tí mo bá ṣiṣẹ́ àwọn vulnerable adults yẹn a máa sọ fún àwọn support workers wọn ẹlòmíì ó máa fẹ́ wà nínú baths ẹ lè filẹ̀ ó lè fẹ́ wà 3 hours in the baths ìyẹn ló máa fi wà òkè ó ti yé yín. So irú yẹn sìn the boy has been taken away from that setting. If you know about autism, children with autism, they deal with kí lè máa pè é tí gbàgbọ́ ìbùtà máa ń lò. Wọ́n máa ń fẹ́ continuity in everything. Environment, schedule. Yes, you can't change. With that. Without that, gbàgbé ẹ̀. To bá ti change routine, they are well routine. They work with disorientated. Now I disorientated the scene. If not, ibi tí wọ́n gbé wọn lọ, ayé ti tán fún wọn nìyẹn. Anything, if you change their routine a little bit, you destroy everything about them. So don't go here, because that was why the woman released that video. Because what you lose structure I would say. Only yet on go yet, but you buy shade yet, but you buy fò lórí trampoline. And see, Oma regulate around. That's why you see some of them pacing. Oma swing gori. One won't try to regulate around. Around me, Wama konrimo giri. So yeah. So this is, but for now, this child has been taken away from a settled environment where he's more familiar with to an hotel, and by next week Atuku Onife. Okay, now what I want to talk about now to the Adebayo family. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Fẹ́mi lágbára Ọlọ́run ìràwọ̀ ẹ tó ti gòkè kò ní wálẹ̀ lórúkọ Jésù. I know you might be hurt in any way. Oh yeah, yes. Your parents might be hurt in so many ways. But please, let's think about this child. Ìwọ ló mọ̀ ìwá sílé ayé náà. Kò ṣe ìyàwó
ìyàwó ẹ̀ nìkan except bóyá somebody wrote here pé bóyá ó ti lọ ṣe DNA test níta ó ti kó nǹkan lòun bí except that. But if that child is your child and that you know mo bẹ́ẹ̀ ni mo dẹ̀ bẹ́ẹ̀ bàbá mi Ọ̀gá Bello, honestly sir, I will call you tomorrow if you pick my call. I want to beg every one of the Adebayo's family for the sake of this child that is involved. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ forgive Iyan Alamu. Wọ́n ò lè fẹ́ ra wọn mọ́ o. No, forget about it. Kò sí bó ṣe lè ṣe, o ò lè padà síbẹ̀ mọ́. And I don't think she wants to come back. But we are begging for the sake of that child. Ẹ jẹ́ kí Fẹ́mi fún obìnrin.